Ọ̀túnba Stephen Yẹmí kò kà ó lóyè bọ́bà ṣe lóògì àròpọ̀ òkú ọdún. Èkó ló lókun lọ́sà ẹ̀yìn lọ́lọ́run fún. Èkó ló lókun lọ́sà ẹ̀yìn lọ́lọ́run fún. Òkun kò ṣe é gbé lọ síbì kan, ọ̀sà kò ṣe é gbé lọ síbì kan o. Èkó ló lókun lọ́sà ẹ̀yìn lọ́lọ́run fún. Ẹ pé owó ẹ̀ mọ́ kó jíire lò pọ́lẹ́ o. Ẹ pé wà rẹ̀ ṣàkójíire lò pọ́lẹ́ o. Mo ní bá Ọ̀túnba Stephen Yẹmí kò kà bá ti jíire abúṣebúṣe. Ọ̀túnba Yẹmí kò kà á ṣe ìsàmọ́dún ọdún owó ọdún rẹ̀ ọdún bùkún kó máa sàn lọ́dẹ̀dẹ̀ rẹ̀. Olóyè bó máa ṣèlú òkè àrọ́ mo kí ẹgbẹ̀jẹgbẹ̀jọ mo súnmọ́ bàbá níwọ̀n ẹgbẹ̀jẹ mo jìnnà sí bàbá níwọ̀n ẹgbẹ̀fà. Mo lẹ́ni bárí òfin ló fojú ìjọba àṣẹ ìsàmọ́dún orógbó ayé ló ní ògbó àtẹ̀pẹ́ ayé ló ní òtẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀ pé àṣẹ ìsàmọ́dún ọdún rẹ̀ ọdún bùkún ló máa bá wọn ṣe. Ọ̀túnba Yẹmí kò kà ẹkú ọdún ẹkú yèdùn wọn ní bọ́dún bá dún péré fún àmàwọ̀ tútù wálé ayé. Ó yẹ máa gbóhùn lẹ́nu mi àwọ̀ tútù mi níjọ ló fi sọdún ọdún èyí. Wọ́n ní nípele lásọ ayán, nípele lásọ àlùbọ́sà, nípele lásọ ògúnnu. Mo ní nípele lóore rẹ̀ látọ̀dé lẹ́dùnmarè ọba tó dá ọ sí. Orí adìẹ ò ní burú kó bá wọn yé dúdú, tàbí ò ní burú kó màmá yọ lórùn. Ò ní sórí ibú ìbànújẹ́ onídé bá wà rí dùnnú rẹ̀ onídìbàjẹ́. Ó wá máa gbóhùn lẹ́nu mi. Mẹ́bí jẹ́ ní búrí lónìí wá máa kí ọkọ òpẹ́ láyé kan rìn kése. Kó o gbó bí olúgbógbó tìrìgbó, kó o gbó bí olúgbógbó tìrìgbó, kó o gbó bí àwọn àgbà kan nílùú bàbá tó bí ọlọ́mọ. Wọ́n gbó títí, wọ́n fòwú sóde lọ́rùn. Ẹ wá rí ipò òwú wá iyọ̀ títí mẹ́bí lò wúdò kìnnì nílé bàbá tó bí ọlọ́mọ. Mẹ́bẹ́yìn lọ́mọ Èkó ní Dùmọ̀tà níṣẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ta ló lómi kómi nílùú bàbá rẹ̀? Ta ló látàbà túbú bàbá odò kodò? Ẹni bá dẹ̀lú Èkó tí ó gbọ́n. Mo nírú ẹni náà máa kọ̀ títí ó fi kú ní nílùú bàbá tó bí ọlọ́mọ. Mo ní Kúdẹ̀tì àbàtì àlàpà. Wọ́n bá bàbá yín jà wọ́n bá rẹ̀. Ẹni tí ò bá bàbá yín rẹ̀ irú wọn ayọ̀ sọnù ni. Pátákó ẹ̀sìn kàkàkà tí ń ta já lẹ́nu. Ó yá máa gbóhùn lẹ́nu mi Yẹmí kò kà. Ẹ̀yin lọ́mọ mo lóògùn kútèrè àṣà lóògùn. Mo ní òòṣà ní ọ̀sẹ̀ máṣe kútèrè òṣògbòbì kútèrè ń gborí. Ẹ̀yin lọ́ máa rí ìdẹ̀sọ̀ òpó lé. Ẹ̀yin lọ́ máa gùtẹ̀ dùgàn wọ́n tún ṣe oúnjẹ wọn lọ́wọ́. Àwọn tó ń jó lọ́wọ́ wọ́n fi ń banu. Nílùú bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọ́mọ Òṣùpá lé àní òkun. Ẹni ọwọ́ bàbá rẹ̀ bá tó ẹni kó lọ tún un ṣe. Ẹ̀yin lọ́ máa fi jù lé tó wọjà torí gbẹ̀ndẹ́kẹ. Ọ̀bùn àwọjà wọn pàṣẹ ọ̀ṣọ́. Ó wá dílé mọ̀mọ́ ẹ̀yìn mẹ́bí bá dà níṣẹ́ lé mọ̀mọ́ tó bí ọlọ́mọ kórí jẹ́ mọ̀mọ́ orí ọ̀pẹ. Lónìí mo rí bà lọ́wọ́ bọ̀bẹ̀ ẹ̀yìn. Ẹ̀yin lọ́mọ mọ̀ bọ̀dọ̀ Èkó àrò mi ìsàlẹ̀ gbẹ̀lẹ̀gbẹ̀ àbí tá a lọ lómi kó mi. Ẹ kárẹ̀ láyà ṣe ìsàmọ́dún ọdún owó ọdún ọ̀la. Wọ́n ní gbẹ̀dẹ̀ nírọ̀ kókó lágbàlá. Ó lọ yà bọ́bà sòlóòkè àrò gbẹ̀dẹ̀ ni kó máa rọ ọ nínú ọdún tuntun. Iwájú lẹ múru sí. Iwájú lọ́pọ̀ ibi tí ń rẹ́ sí. Iwájú ló hàn lò ní báwọn rẹ̀ yìn rárá. Tó o bá báwọn délẹ̀ rárá. Ire owó ló wá kó, ire ọmọ ló wá kó, ire àìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ ló wá kó. Mo ní jẹ́ ní búrí lónìí mọ̀ kí ẹ̀kọ́ orí jẹ́ òótọ́. Orógbó ló ní ògbó. Mo lóbì kó wá bí kú dànù fún wọ. Kiri olókun kò tọ́ ọ wá. Kiri arẹ̀sà kò tọ́ ọ wá. Kó mọ̀ wá filé rẹ̀ ṣe bùgbé bàbá ò wá ní ròhùn gbé sọnù bí ó ṣe bí ọmọ. Àrídùnnú rẹ̀ ò ní di bàjẹ́. Dákun jẹ́ mi wá máa fèjì relé àwọn ìyá tó bí mi lọ́mọ. Àgbẹ̀sẹ̀ tá à ń gbẹ́rẹ̀lé. Àlùkọ́sẹ̀ tán rẹ̀ kò sùn. Mo lẹ́yìn aládùnkẹ́sẹ̀ tán mo relé ìyá tó bí mi lọ́mọ. Ọ̀túnba Stephen Yẹmí kò kà ìgbà ọdún kan. Èkó ló lókun lọ́sà ẹ̀yìn lọ́lọ́run fún. Èkó ló lókun lọ́sà ẹ̀yìn lọ́lọ́run fún. Òkun kò ṣe é gbé lọ síbì kan, ọ̀sà kò ṣe é gbé lọ síbì kan o. Èkó ló lókun lọ́sà ẹ̀yìn lọ́lọ́run fún.